Bàmí Oladapo Olaseni Oyetoro ọdún tún ti yípo ọdún gorí ọdún ọjọ́ kìíní nínú oṣù kejìlá làyájọ́ ọjọ́ tá a bí yín sáyé ẹ̀ṣẹ̀ ọdún èyí ẹ ó ṣẹ̀mí ìtayà tọmọ àtọmọ ọmọ ohun táráyé kì í ṣe ẹ̀yin ò ní bá wọn ṣe o ẹ ò ní ṣègbọ̀nsẹ̀ tán kẹ́ ẹ tọ́ ìyàgbẹ́ wò bóyá ó dùn àbí kò dùn. Your birthday has come around after 365 days. That is a pretty long time. Deal with the pressure because that's how diamonds are made. This birthday is a fresh beginning. I wish you confidence, courage, and capability. You are older than you were yesterday, but don't worry, you are younger than you will be tomorrow. Kí n sáré kì yín lọlé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ àwórí akẹsàn ẹ̀yin lọ́mọ ìṣìlò àgbà ẹ̀yin lọ́mọ àgbàrẹ̀gí níta àwáyé ẹ̀yin lọ́mọ agbéléwò wọn làjò ẹ̀yin lọ́mọ onímọ̀kan àjínà ẹ̀yin lọ́mọ ẹlẹ́sà ànádòrò ẹ̀yin lọ́mọ aládéjìwìn jíwìn ìlẹ̀kẹ̀ ẹ̀yin lọ́mọ ọlọ́kọ̀ tó níṣẹ́rì iwájú ọlọ́kọ̀ tí ń sowó ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ń sòjìgbà lẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tàn yẹbẹyẹbẹ lójú omi ó yẹ kí n kì yín lọlé màmá tó bí yín lọ́mọ ni àmọ́ àkókò gbà mí láyè. May showers of blessing fall upon you, sir, as you celebrate this very special day. May God command his angel to protect you wherever you go on life's journey. Happy birthday to you, sir.